Yeah.
You are the one, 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 you are the
tí ó fi jẹ́ pé January 1st náà la gbọ́dọ̀ fi bẹ̀rẹ̀ inshallah.
Inch'Allah. Et tu es salam aussi, les gars, en bain. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Et puis, smiley, il y a un yato. Abi. Et il y en a un yato. Et il a la mamie, Inch'Allah. Alors, on y va. Ah, il m'a fait une chaîne, alors on y va. Et alors on y va, fia, inje. Et ce qui n'a pas le droit, nous l'a accueilli. Alors on y va, je m'en ai Olorun gu Olorun oba ti o fun yin ni mimo na Olorun ni je ki mo na doba Olorun gu Olorun Olaanu Olorun nti a wa mu wa fun wa leni na ni pe January 1st 2021 ta ba wo odun Gregorian calendar ta lo lo to je 2020 orisirisi lo sele nbe o odun to je yi pe aromodomo a ma royin fun won ti o si ni tan ni asi tun wa ninu 2021 na nisin in ton se wa ni 2020 agbe wo 2021 bakan na ni 2020 a ma re ni to lohun so agan e to so do lomo are ni ti o nile lori to ma nile ale ni ti o riwe egbelu wallahi o ti do riwe egbelu bayi Allahu Akbar ni 2020 ina ni emi to si sonu ni 2020 o to ka pa gbogbo e pa America yi nikan ka ni 10 years emi ti o ma sonu lodun kokan o sonu ni ninu odun kan Olorun to wa so emi ati eku ki la wa need ni 2021 on la fe fi eni yanju e a fe fi eni bere ni 2021 yi ka fe ni bere ki la need gan ki la fe ki loro wa ye ko ja si ki lo ye ka fi bere o na ni kini o adua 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 u saiful mu'mini adua ni da mu'mini gbogbo a ma n gbo adua adua kini n je adua gangan kini n je adua gangan ki la le pe ni eyan se adua nje gbogbo wa na la n se adua nje gbogbo wa na la mo ma je mu adua lo fi je pe 2021 yi a gbodo ye ha gbodo gbo okan wo gbodo bale yi pe Olorun ti se be fun wa okan wo gbodo gba a gbodo ni fokan bale be nitori pe kini oba teyan n pe lọlọrun ni gbogbo igba oba teyan n pe lọlọrun ni gbogbo igba oba teyan o ni fi sile ni gbogbo igba nitori pe kini laarin iseju kan abi iseju keji ko sara tọlọrun o le da ko si nkan ti o le sele fun ma ida Olorun je ki daada kọlọrun ma je o ma sele si wa ni láàrin bí ìṣẹ́jú tí ò ní pẹ́ àwọn alimamu ahmad muhammadu al-awwal wọ́n máa gbójú wo pé imam kí ni jàdúà gangan kí làwọn má jẹ̀mú àdúà kí làlẹ́ fi mọ̀ pé èèyàn ń ṣe àdúà yìí ti ń jẹ́ àdúà gangan ẹ bá wí fáwọn àwọn viewers wa tí wọ́n wò wá àwọn èèyàn wa tí wọ́n wò wá nítorí pé ọdún tá a wà yìí ọdún tí èèyàn gbọ́dọ̀ fàdúà bẹ̀rẹ̀ ni tí n bá ṣe ọlọ́run ni ọdún tá a lò tán yìí n tó ṣẹlẹ̀ ń bẹ̀ n tó lágbára ni fàdọ̀yọ̀ ṣe. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين والصلاة والسلام على من للنبي بعد الرحمن الرحيم مالك يوم الدين ملك يوم الدين والصلاة والسلام على أشرف المرسلين سيدنا ومولانا محمد صلى الله عليه وسلم فزدني رحمة في كل حال بعبد القادر الجليل وأحمد ناتجاني كزاني ياسي فزاك لكونك عفوا إلهي كزاك الشيخ آدم نالي لولي كزاك مالنا العدب إلهي ويوسف نوما ينزل دردوي
wa yusufa bu ajiyamuna ilahi wa soli onikun ke ukazaka soli la amadina rifa ya ilahi kazaka baban ko ka abdul wabi bifadili jami fakini ilahi wa so ibi so fuwati sheikh el gamawi bi bone so be rakun auni ilahi ada ope fun olohun oba alhamdulillah ashi eyin fun asiwaju eda nabi wa muhammad aki gbogbo awata wa lori eto ta n fi tosan toruwa ta fi n gbo tolohun inti won ni ki a soro nipa e oun na ni wipe kini won pe ni adua lodo awon ni lagbawa won mu definition adua wa wipe adua o inti won pe ni adua huwa su'alu al-'abdi rabbahu Allahu akbar oun na ni wipe ki eda ma bere nkan kan lodo Olorun ki eda tewo so Olorun oba wipe mo fe gba nkan bayi iwo Olorun oba mo fe bayi ki eda ma kirun lore kore ara nti won pe ni adua niyan se wa ri adua badua se nsise Olorun oba oba to tobi edakun tori Olorun eja kan sara so Olorun oba eja kan sara so Olorun oba oba ti odo ojo adura ti wa aloba ti odo ojo adura ti wa o awa kan sara so Olorun oba eje ki n fi apejuwe adua awon te jo wa lato odun to ti koja ajo se ale anani ko re won ko gbo won nigba ti won ma to ma di aro yi ajo jisaye Allah akbar awon kan lejo wole oko nigba ti o ma di ojo teni won eti igbo pa won eti igbo po Allah akbar adua la fejuwe funra wa awon kan ni ajo bere gbesi aye ara wa won brilliant ju wa lo won mo ntan fe se ju wa lo koda nigba ta wa ni kekeke awa na le ma wo won wipe ah tin ba de le dabi lagbaja ni ojo ola mi a ma da lojo teni ki se mi mo se won ki se imo se won ki se wipe won ri bi gbegba ama gbesi aye eti e o tu daju ti won lo Allahu akbar ta ba pa gbogbo nkan yi po itumo nti won pe ni adua niyan se wa ri adua ta nso yi oni bi adua se ma nsise oni ona t'Olorun oba ma ngbe adua gba Olorun oba so ninu alquran ba'da unsu billahi minash shaitanir rajim بسم الله الرحمن الرحيم وإذا سألك عبادي أني فإني قريب أجيب الدعوة الداعي إذا دعاني فليستجيبوا لي وليؤمنوا بي لعلهم يرشدون أيها الأخوة تو جادو على فبرا وصو púpọ̀ nínú tó ti ṣẹlẹ̀ lọ́dún tó kọjá ngbà tó yá wọ́n gbé ìròyìn jáde wípé àwọn èèyàn dúdú àrùn tó wà ń ta yìí ó lágbára fún wọn ó pa èèyàn dúdú títí títí àtẹ̀mí àti ẹ táwa ń sọ̀rọ̀ kò má ipa wá ngbà tó yá wọ́n tún lé èèyàn funfun ni ó tún pa èèyàn funfun títí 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 gbogbo àwọn tí wọ́n dé èèyàn funfun tí wọ́n ṣẹ́kù láyé àdúrà ni nígbà tó yá
won tun differentiate awon blood group kan won tun lawon lo le pa e mo ye blood group ti o je iye awon ti won ni won le pa to wa ninu aye o pa won ti mi o ni tan yin adua lo se wa ku awon ti o ti pa yen anu olohun oba lawari gba in ti won pe ni adua niyan olohun oba wa so ru pe wa izasa alaka ibadi ti eru mi tan ba bere lowo wa nabi wa muhammad sallallahu alaihi wasallam wa izasa alaka ibadi ti won ba bere lowo e tawon eru mi ba bere lowo e wi pe bo olohun oba wa ijo olohun de ri wa bi se olohun ma gba adua abolohun ki gba adua se olohun oba ma nda e da lohun abi olohun oba ki de da lohun olohun oba ni wa nabi ma so fun won ani koribun fa ini koribun so fun won wi pe emi olohun oba mo sunmo won ju sorun won lo Allahu akbar so fun won wi pe mo sunmo won mo wa legbe won ju sorun won lo ti won ba rin ajo rin ni tan ba duro ajo duro ni tan ba wa ni bi ise ajo wa ni bi ise ti won ba njeun ajo njeun ni ti won ba nlo waju ajo nlo waju ni koda be wa legbe yawo re wa to olohun oba jo wa ni be ni wa izasa alaka ibadi tan ba bere lowo anabi wa muhammad wi pe bo lohun oba wa ijo lohun a ma gbadua bi olohun ni ma fun won lesi pe fa ni koribun emi olohun oba mo sunmo won mo gbo gbogbo nti won wi ujibu da watada izadani olohun oba ni mo gbo yin nigba te n pe mi olohun oba ni mo ri yin nigba te n pe mi ma ma fun oni bere patapata ni gbogbo nti won ba bere e wa je ki n so badu a se n sise fun wa to elomi arin ta dei elomi le ni olohun oba olohun ma n da gbogbo ni bere lohun patapata bẹẹni ẹdá wa ma bi ẹdá lere wipe ẹni to n se aru se ko bẹ lọhun pe ohun fẹ dolowo ni ẹni ti ko ri se ko bẹ ọlọhun ọba pe ohun fẹ ri se ni ẹni ti wahala ẹ sẹku tọlọhun ọba o ti da lọhun se ko ọlọhun ọba ori yẹn ni tẹ fi wa ni ọlọhun ni gbogbo ẹni to ba pe mi ni mo ma da lohun ẹ jẹ́ ń fọ̀rọ̀ anabi wa ayuba kí n fi ṣàpèjúwe fún yín anabi wa yusufu anabi wa yusufu tẹ̀rí ọmọ kékeré ni ọmọ òpóòrùn lónìí ẹ dákun torí ọlọ́run ọmọ òpóòrùn ló tí wọ́n jí gbé láti kékeré nígbà tí wọ́n jí gbé tán wọ́n sọ anabi yusufu sínú kànga nígbà tí wọ́n sọ anabi yusufu sínú kànga wọ́n tún yọ anabi yusufu níbẹ̀ wọ́n tún tà á lẹ́rú nígbà tí wọ́n yọ anabi yusufu tí wọ́n tà á lẹ́rú ó kú olóko ẹrú ó tún padà tún lọ wọ ẹ̀wọ̀n ẹ̀yin ìyá wa ẹ má jẹ́ ká sọnù nínú ọ̀rọ̀ n tá a fẹ́ sọ ni wípé bádùá ṣe máa ń ṣiṣẹ́ ẹ wá jẹ́ ká bira wa léèrè tó bá jẹ́ wípé inú ayé tàwa ń lò lọ́wọ́ yìí ni nígbà tí rí gbogbo orú nǹkan báyìí n tá a máa sọ lédè olóyìnbó ni pé life is not fair ẹ dákun kí lọ ọmọ kékeré ṣe tí o mọ nǹkan kan kò ṣe èèyàn wọ́n ti gbé wọ́n jù sínú kànga ọmọ tí o ṣe nǹkan kan tí o dá nǹkan kan mọ̀ wọ́n gbé wọ́n tà á lẹ́rú ọmọ tí o mọ nǹkan kan wọ́n sọ ọsẹ wọn ẹ̀wọ̀n tí o tún mọwọ́ tí o mẹsẹ̀ ibi tá à ń lọ ni wípé báwo làdúrà ṣe ń ṣiṣẹ́ ẹ wá jẹ́ kí n ṣàlàyé ẹ fún yín ẹ rántí wípé iṣẹ́ kan lọ́lọ́run ọba fẹ́ rán anabi wa yusufu alayhi salatu wa salam adua baba yusufu ló gbà lórí yusufu adura ti anabi wa yakubu ma n tọrọ wípé kọlọ́run báwọn sọmọ òun ní anabi ọlọ́run kọlọ́run báwọn sọmọ òun dáadáa ọlọ́run wa fẹ́ gba adura yẹn ẹ wá wo bọ́lọ́run ọba ṣe ń tò nípele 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 gbogbo àwọn nǹkan míì tó ń ṣẹlẹ̀ sáwà ẹ̀dá nínú ayé àní mọ bí tọ́lọ́wọ́n ọba ti fẹ́ bá ọ̀rọ̀ yẹn yọ àkàn rí wípé kí ló dé kí ni mo ṣe ṣé mi nìkan mo wà nínú ayé tí gbogbo adúrà àdánwò yìí fi ń kàn mí.
Allah. Baba, pese mi nikan mo wa nu aye ti mo fi ri aduru gbogbo wa lai. Ibi ti Anabi Yusufu de nlo ni wipe Olorun oba fe fi se ko nge o fe fi se anu fun odidi ilu kan ti iyan fe mu fun odidi odun meje oni somi koni sonje koni sin kankan ti Olorun oba mu Anabi Yusufu wa ni gbogbo ilu yen ma parun lato kede le ni Allah igba t'Olorun wa fe gbadura baba Anabi Yusufu e wo b'Olorun oba seto Olorun ni kan koko jigbe ta ba jigbe won ni so sinu kanga ta ba so sinu kanga won ni ri yo ta ba ri yo won ni ta leru ta ba ta leru won ni pada lo so sinu ewon ki enikan to lo so fun oba wipe enikan ma la tu gbogbo nti Anabi wa Yusufu won pass through ibe ko l'Olorun oba fe ran lo ilu ti iyan ti fe mu Olorun oba o fe ki ilu kan parun Allah akbar l'Olorun oba se ran ni aduru gbogbo ise to ba je wi pe emi ati eni ani ah life yo fear Allah a so wi pe nto l'Olorun oba nse nigba mi orisirisi adawo ta man pass through Olorun oba n prepare wa fun kankan ni ta ba so wi pe boya tori fitina ta ni abi tori wahala ta ni eja owo ra Anabi Yusuf ki lo mo kekere se tan fi ju sinu kanga tan fi ta leru tan fi so se won Anabi Olorun oba mo ni ko se eyan amo t'Olorun oba ba be sise oni b'Olorun oba se ma lo mu da biru e arakunrin kan wa ti mo ba ranti oruko e arakunrin ti mo wi ko le soro ko le gbapa ko le gbese ko le se nkan kan boro gidi lo wa lori ise a Allah bon ama gege bi history ati nta ka won ni awon ti won gba musulumi ti won gba esin nitori arakunrin yi won le ni 500 se ma wi pe eni tan bi ti o le gbese ti o le gbapa ti o le gbori Allah e dakun tori Olorun ki lo se f'Olorun sese lo po ni amo kini a fe yo nbe ni wipe bi Olorun oba se ma mu adua sise nigba mi ta ba sadua ta ba ro po Olorun oba o gbo Olorun oba gbo o gbogbo nta hun koju Olorun fi prepare wa fun bi kan ni Olorun oba ni fahim ni koribun emi Olorun oba mo sunmo yin pekipeki ju sorun yin lo ojibu da wata da yin sada ni Olorun oba ni ma ma da gbogbo eni to ba ti pe mi mo gbo yin iyi ti o ba ti to yin lowo ninu nte ba bere o ni nte mi Olorun oba nse lowo ni mo gbo yin fali yastajibuli ke to wa so wi pe mi Olorun oba mi o ti gbo adua yin mo fe nkan kan latodo yin fali yastajibuli eyin na se temi Olorun oba e tele gbogbo ase temi Olorun oba ti mo ba pa yin fali yastajibuli ke to so wi pe yin Olorun oba mi o se nti e fe seyin na se temi Olorun oba se se nti mo fe se se nti mo fe fun mi to ba wa di wi pe e se eni gbagbo e gba temi Olorun oba wali yuminu billahi yarishudu Olorun oba ni eni gbagbo pelu nte ba nse e gba wipe mi Olorun oba mo gbo yin e gba pe mi Olorun oba mo ri yin mo mo yin gbogbo nte n se patapata gbogbo onikaluku wa nibi ta ba ku si ka ma ro wipe Olorun oba o gbo wa Olorun oba o ri wa o ni nto Olorun oba n se o ni nto n prepare wa fun Olorun oba wa so ninu Alqur'ani baba Olorun oba ni wazkuru rabbaka fi nafsika to ba fe be mi Olorun oba to ba fe sadua wazkuru rabbaka fi nafsika lati emi Olorun oba ninu emi re Allah akbar sazikiri fe mi Olorun oba se nti ori emi Olorun oba fi wu Allah temi Olorun oba ba so wu pe mi o ni se nkan to ba be mi loruko to ya ko fi be mi Allah tawon malaika ba so fun Olorun oba pe kini o ma ko fun wa ninu list to wa lowo wa olowo ni se fun lagbaja Olorun ma so fun awon like e wo bo se nbe mi loruko loruko Olorun ba ismin azami e o e wo bo se nbe mi Allah akbar Allah akbar ah bo se nbe mi ipo ma se n to fe fun se gbe n to nje ismin azami tun wa be ni Allah akbar
nta fi bi olohun oba Allah o wa Allah won bi anabi wa muhammad sallallahu alaihi wasallam wi pe kini gbolohun to olohun oba feju kini to olohun oba ba ti lohun oni se nkan to ba ngbo kini yen olohun oba de se feda Allahu akbar olohun anabi wa muhammad sallallahu alaihi wasallam anabi ni kalimatani afiqatani ala lisani sakilatani fil mizani habibatani ila rahmani subhanallah wa bihamdi subhanallah ila aziz Allah wa bani timba anabi wa muhammad sallallahu alaihi wa sallam oni kalimatani afifatani ala lisani oni gbolohun meji kan wa to je wipe o fuya lori awon iwo o ti e ni mo wipe o ti e fuya wa wo pe se gbolohun yi ni sekilatani filime sane habibatani laraman anabi ni anabi lo so oni gbolohun mejeji ta hun wi habibatani laraman gbolohun yi olohun oba ni fe pupo ki wa ni gbolohun ohun na subhanallah wa bihamdi subhanallah ila azim olohun oba ni fe gbolohun mejeji yi pupo o olohun wa tun so ayatul qur'ani ti mo nka yi o wa ninu suratul araf chapter 205 Olorun oba ni wazkuru rabbaka fi nafsika eran ti emi Olorun oba ninu emi yin e ma daruko emi Olorun e ma shazikiri fe emi Olorun oba ninu emi yin tadoru wa wa ifatan Olorun oba ni te ba fe be emi Olorun oba e je ki njuwe ba se ma be Olorun oba tolorun a gbo Olorun oba lo nfenu ara e so wipe be se fe be mi ti mo fe gbo e je ki nso fun yin Allahu akbar se wa ri eyin ya wa ta ba fe shadua ta fe ki adura wa ta ba fe ko gba to ba ti fe shadua elomi ka fi irun sapojuwe baba no telomi ba duro si ori irun to ba nkirun lowo leyin pe imamu se gere magedo bi ale wala do to ba ti se ami tan bayi Okan eti ti ata America wa ni osodi. Allahu akbar. Okan eti ti ata America wa ni musin. Do ti laye. Ah, to ba je wu pe bi tokan wa ba wa lori irun lo Olorun oba ni ka ja si losodi elomi ati ata America akan bare laarin titi ni musin ni. Allahu akbar. To aba fe shadua ki Olorun oba gbadura wa. Ta ba ti duro lapejuwe ta ba wa ni waju adaju eni to ba lo court. Wa wa mi kanle leyin to ba mi kanle wa si emi yen Allahu akbar leyin to ba si emi yen tan wa koju so Olorun ninu emi re o ba diju Allahu akbar ko wa si gba ti a le be Olorun oba ti Olorun oba n wo wa temi wa le siju toju oru irun lo la se ma ni lori sujudu ta ba kirun lori sujudu ka ma shadua nibe tori Olorun oba ma gbo won believe wipe emi wa ti sile lasiko gba yen Allahu akbar ta ba wa si emi wa sile ta si emi wa sile ka wa ma ronu Olorun ka ma ranti Olorun ka ma gbe oto Olorun oba ka gbe sori emi wa ta ba ti le se bayi Olorun oba ajoko ajoko si wa lokan Olorun oba ni te ba fe be emi Olorun oba tadoru wa wa kifatan Olorun ni e ra wora se sara sodo emi Olorun tadoru wa e fara gbole e yi fe mi Olorun oba lara nti anabi Musa o fi tete ri Firao na mu ni pe tese ba ti pa ti o ba se ni kankan be a wa bo si kona a wa ma yi nle o didi ka so wipe supreme leader aye nigba na a wa bo si kona a ma yi nle nle a ma bi Olorun oba a ma ki Olorun oba Olorun oba ni e fi ara balẹ fe mi Olorun e to ba je wipo juma ma ti yin e bo si bi kan afa oni tira sha adama ni naji ayu naji fidu ja ayu naji to ba fe pe Olorun oba bo sinu okunkun boya oju mama ti e
sunkun so lohun oba lohun ko be olohun oba ko faragbole fo lohun olohun oba ni eni to ba se ru eleyi fun mi mi ki se oba odaju Allah akbar ma gbo adura oni tohun waduna lijari min alqawli bilgudwi olohun oba ni te ba fe be mi olohun oba leyin pe e n gbara yi le e n be mi olohun oba soro ni koko e n ba mi soro e n be mi pelu rawo rase e de oju yin le e n be mi olohun oba ni pese pese olohun oba wa ni o kile mi olohun oba o fe te ba fe kin gbadua yin waduna lijari min alqawli min alqawli emi olohun oba o kin si oba ti won ma jagbe mo emi olohun oba e gudo jagbe mo mi te ba nbe mi e je ka taye wo te ba fe badajo soro nile ejo e gudo jagbe ma dajo ka to wa so wi pe le ko de la are de mi nko de samai ka to wa so wi pe oba to da daju aye ka be olohun oba ni e pe mi ma da yin lohun e olohun ni e gbodo jagbe mo emi olohun oba te ba nbe olohun awon kan ni ah olohun nkan ba mo fe ko se lojo ba ah iro a ki be olohun oba be Allah o koja egbe baba nla ku ya laya ni bo ko je ni tan pariwo mo eh o olohun o sonu alquran ni te ba fe be mi e ma pariwo mo mi tadori awo fi yetan eh e ma pariwo mo mi e be mi ni ebe mi lohun rarara ebe mi tokotokan ama e ma pariwo Allah akbar e wa be mi laaro be ebe mi lale wala atakun min alikafiri olohun ba ni e ma ma be ninu omugo e ma ma be ninu omugo ti won so fun yin wipe ki lo kan yin pa adua ki le fe te ma be olohun laaro losan lale ki le tu fe telomi ba ti ja si lu oyinbo tolohun ba ti wo na je mu fun ati gbagbe olohun Allah akbar ati gbagbe igba to hun o je nkan kan ati gbagbe igba to hun sunkun to sunkun so olohun pe wo olohun ba visa yi dakun fun mi ko si nti o ni le se lasiko gba yen to wa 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 lu oyinbo wa wa so fun yen pe e kan ma be olohun e kan ma sadua e kan waste time ara yin e bo ta ke lo se kini kan jare ah olohun tan ba so wi pe a le ba yen sadua awon baba wa Maulana Sheikh Sulaiman Farooq al-Miskin billah di Allah ta'ala won so ninu wa si won wi pe to ba ni won le sadua fun e ko si wahala amon gba ti won bi e naam kan to so e loruko naam o ye ko sadua fun ra ngba e ka ma fa ma jogo gan eh ka ma sadua fun e naam won ni to ba ku tan tan ma fe sin e ko ye kan le sadua fun ngba na naam ko sadua fun ra o ye ko le sadua fun ra e ẹyin ya wa adua da o Allah akbar e ma je olohun lo sonu alquran ni wala atakum min algafiri ma be nu awon omugo awon fonu fora ti won so fun pe kilo n fadua se o ma ma be ninu awon tan ti fonu fora pe kilo n ji loru fun kilo n se kiyamu leni loru fun kilo tu fe lodo olohun elomi alohun ti se lana kilo tu fe se leni fun elomi alohun ti se lana kilo tu fe se loni fun olohun oba ni ojibu dawata dayin sada ani faliyaste jibuli e se temi mu ngbo yin gba te pe mi wali yuminu bi e mi gbagbo pelu e dalohun ya osedun ah e gbo oro olohun oba e wa je kin so fun wa ninu wahala ta n koju lowo olohun oba so pe fa inna ma le on sere yosira leyin soro irorun loku temi olohun oba ti mo mu bo Allah akbar e je kin fito kan bo wa baba leyin isoro anu olohun oba loku Allah akbar bo olohun oba se nlo adua feda nigba mi olohun oba ma daru meda loju eda o ni mo pataki in tolohun oba fe se oba kan wa no oba ta n soro eyi o tobi o tobi gan itobi yi ti wan da oba yi laamu itobi yo je ko ba yi gbadun mo Allah akbar oba yi won wo pe ah bawo ni mo se fe soro gbesi aye mi si kini ma pa mi gege bi oba to lowo to nifan to le kan lo wa ni e lo ba mi pe gbogbo awon doctor aye wa ti won ba le ba mi se kinjo ma fun won ni nkan bayi ma fun won ni nkan bayi ma fun won ni nkan bayi Allah akbar gbogbo awon doctor ti won wa pe
won ri se gbogbo ogun tan fun won bayi afamu tado ko sise lara bayi Allah akbar gbogbo ogun tan fun ko sise lara e arakunrin kan wa gbo 419 kan wa gbo pe won ma tun ni won tun ti double price yi o wa lo sodo bayi o disguise lo be o wa ni kabiyesi a gbo pe ni eni to ba se nkan bayi e fun ni nkan bayi emi le se fun yin o amo kin to se kini e fun mi ni yara kan emi akoko lo wura wo na tori emi ma nwo se ngba ka ma foro ngba to ma de la rojo keji o ni kabiyesi mo mo pe oto ni ise te ran mi amo nti mo ri ni wipe e ni loju osu meji lo te fi ku kabiyesi ni ki la gbe ki le ju osu meji bi ti bawo o se nteru ni ba kabiyesi ni e lo ba mi so sinu tubu nti mo ran ko wa se nbi iko niyan Allah awon ju eni satimale gbogbo olu ti n gbo pe won ni kabiyesi o ni loju osu meji lo o won ni ko ni ironu ti ba o ba ko le bota mo ko le se o wa bere ironu ko jeun ko se nkankan e wo anu Olorun ngba to wa ya to su meji wa pe kabiyesi ti uru Allah kabiyesi ti uru o reti ku o ni kan lo marakunrin yen wa pe eni suru oni ma ku ni osu meji osu meji yen lo lo mi ti ku yi eni yen ni kabiyesi e wo be se ku si se be se ri nigba ti mo de bi lele bo ti je pe e fi yaje mi na lati jo yi eyin le ti jo yi se n to ma sele se mi gan laaro la se mo mo Allah emi o mo nkankan mi o ri nkankan price ti ele fe fe ni to ba le wo yin sale mi wa wa bi kin paro fun yin kin gbowo kin lo ni Allah se n ti o sele se mi gan laaro la se mo mo ni Allah ima e wa wo kabiyesi o wa jo patapata Allah akbar ya kila fe fa yo nu oro yi oun ni wipe kabiyesi a ma gbadura ìgbà tọlọrun máa gbà ẹ wo bí ọlọrun ọba ṣe lo àárín yẹn àṣé oògùn lílò kọ ló máa wò ó sàn àṣé oògùn kọ ló máa wò ó sàn ẹ wo àánú ọlọrun ẹyin ìyá wa àtẹyin bàbá wa àdúrà jẹ nǹkan tó ṣe pàtàkì àdúrà jẹ nǹkan tó yẹ kí ẹdá máa gbára lé torí yàtọ sí kádàrá tọlọrun ọba ti kọ fẹlòmíì àdúrà ló ṣe wà kù di àsìkò yìí àdúà ló ṣe wà kù di bá a ṣe ń sọ̀rọ̀ yìí ẹ dákun ẹ má jẹ ká fàdúà lẹ o àdúà jẹ nǹkan tó ṣe pàtàkì fasubahana rabbika rabbil izzati amma yasifun wassalamu ala mursalin walhamdulillahi rabbil alamin. alhamdulilayi rabbil alamin wọ́n ṣàlàyé pàtàkì àdúà fún wa àtìdé rárá àìṣẹ̀bẹ̀rẹ̀ ni ẹjẹ́ àti ẹ̀gbọ́ àdúà ẹjẹ́ àgbàdo kátún sàmí ká sàmí sí àwọn àdúà yẹn nítorí ọjọ́ èní ọjọ́ àdúà ni ọjọ́ èní ọjọ́ tó lámì ni ọjọ́ èní ọjọ́ tá a máa ṣàdúà ni kọ́lọ́n bá gbogbo tó wà nígbèsè ayé wa kọ́lọ́n bá mú kúrò bẹ́ẹ̀ à ń bomú ni kọ́lọ́n mú kó bẹ́ẹ̀ àwọn mùsùlùmí náà à ń sanwó ná à ń kírun gbọ́ owó èyí tí wàá tún pọ̀ jù bá ti ń san láti gbogbo inú òtútù náà tún san látún san bọ̀ ni gbogbo tí ń jẹ́ràn covid-19 ọlọ́mba kókó ń bẹ̀ gbogbo ẹni tí ń wáwé gbèlú ọlọ́mba fún yín níwèé gbèlú gbogbo ẹni tí fẹ́ bímọ ọlọ́mba fún yín lọ́mọ gbogbo ẹni tí ń wóyún ọlọ́mba fún yín lóyún gbogbo ẹni tó ń wá rọrùn ọlọ́mba fún yín ẹjẹ́ àlọ́bí àdúrà yẹn náà ká tó wá padà sí apá kejì tí a mú wá fún yín gangan gbogbo ẹ̀mí tó ń gba ìràwọ̀ wa lójú oorun gbogbo ẹ̀mí tó ń kó wa lábá wa látojú oorun gbogbo ẹ̀mí tó ń fún wa níjẹkújẹjẹ látojú oorun gbogbo ẹ̀mí tó ń múnú kúnnù wa látojú oorun ìwọ ọlọ́run ọba lọ́ba tó já gbogbo àgbọ́n ńlá yóò oníjàpá lórí gbogbo kan ọwọ́ ọlọ́run ọba gbogbo ìwọ tó bá jẹ ìgbò ojú oorun ni wọ́n máa ṣàmì ti ń bá ẹ máa ka orin òní tẹ́lẹ̀ mi gbogbo àwòrán mi kò wí pé Waya manla ya namu Waya manla ya namu Waya kisudu ya namu Waya kisudu ya namu Madata la ya mu yukabdiru kiramu Amman yukibu imu kutubwa ikana wọ́n yẹ kí n ṣe kó 2020 wọ́n lọ́ọ̀yà àbẹ̀dúgbẹ̀mọ́ abẹ́gbọ́lọ̀
Alhamdulillahi Rabbil Alameen.
aya alquran kan so olorun ba soro kan ninu alquran bada usbillahi minash shaitani rajim olorun ni wa manna rodo dikire fa inna lahu maisha tadoko wa nashru yawmal qiyamati amma qala rabbi limani asharitani amma wa qad kuntum basira olorun ba ni wa manna rodo anzikiri eni ti o ba ma se ranti emi olorun ba ti o ba ma gbo temi olorun fayinna lahu maisha tadoko ma mu gbesi aye ma je ko le ma wa nashurum yawmal qiyamati amma allah to ba wa dijo ogbe ndi al qiyama a tu gbe dide la foju allah ta ba fe be olorun oba azikiri je nkan to tete ma wu olorun oba lori eje ka gbo ninu album ti mo se ti mo pe ni adua eje gbo awon nkan ta fi sadua sibe o di dada eje gbo ninu album yi te n gbo lowo Allahu ya amurabbi ajirni anta asibi sheri ta ba nko orin yi lasan nigba ta ba fe sadua ko ni di ka so nkankan mo olorun oba ti gbo Allahu olorun oba anta robbi iwo olorun oba mi ori olorun oba ma wu bigba ti omo e pe emotional e pe my daddy Allahu anta robbi iwo olorun oba mi ajiri ni olorun oba wala mi anta asibi iwo olorun oba to tobi to lagbara ta le feyin ti olorun oba ti o siru e awa ni aya ka ni ko ya robbi iwo olorun oba to da mi iwo olorun oba to mo mi aya ka liku iwo olorun oba ya robbi iwo olorun oba mi o wa ya muti limati rubi iwo olorun oba to ma nfun eda ni gbogbo nkan to ba fe fa ni kishifu ku rubi iwo olorun oba gbogbo wahala ta kora wa sinu e gbogbo wahala to wa ninu aye wahala wa ninu gbogbo fun pinpin olorun wa o ja la na khatibi iwo olorun oba o gbogbo apata wahala to wa niwaju wa to tobi to dabi igba ti ko a le bonu e olorun oba wa so di fuye fufuye fun wa olorun iwo olorun oba inu beru lawa wa a o ja la na khatibi iwo olorun oba wa fun wa lokan balẹ wa fi wa lokan balẹ tori inu beru lawa na wallahi inu beru inu ayafo ni o inu ayafo inu inu fo ayafo lawa iwo olorun oba wa fi wa lokan balẹ wa ya mujiza ohundi wa ya mujiza ohundi iwo olorun oba loba to ma npe adehun fe da gbogbo to ti ko ma wa ni dada iwo olorun oba wa pe adehun yen karama tu kamaksudi karama olorun la wa nfe apanle iwo olorun oba la wa nfe alini ni abijudi iwo olorun oba wa fi karama re wa fi apanle wa wa fi ta lo re olorun wa so din kolajumodi iwo olorun oba gbogbo wahala wa to tobi to dabi apata to dabi ko ni lo mo iwo olorun oba wa ba wa ka kuro wa ya na fi hun ya doro iwo olorun oba ba se nsoro lowo lowo bayi afa murtado ba se nsoro lowo lowo bayi wa ya na fi hun olorun oba n se anfani fa won kan lowo lowo won ko soke won fo sile won ni oso tun won ni oso si ya doro bo se wa n se fa won kan yen o tun se inira lowo fa won kan ti won gbo te wi gbo te wi lo wa nu bẹẹni adua yẹn o ti o wa nu kẹsẹ ti adua ta n sọ e mu gbadun yẹn o ti wa ya na fi hun ya doro olorun oba to ma se anfani feda to de tun ma mu nira bera na ha baba ka mo de toro olorun oba emi ti mo je oni wahala re na ha baba ka mo de toro iwo olorun oba emi ti wahala kan na ni emi ti mo ni ti mo fe gba ni emi ti mo ni soro lele na ha baba ka mo de toro emi ni mo nkanle kun olorun oba yi an kan ni kikan kikan iwo olorun oba o na ha baba ka mo de toro iwo olorun oba emi oni wahala na ni mo nkanle kun olorun na ha baba ka mo de toro emi oni soro na ni mo nkanle kun olorun oba na ha baba ka mo de toro emi ti wahala nda laamu ti soro
ọ̀rọ̀ ń da aláàmù tí mo fẹ́ nǹkan náà ni mo ń kanlẹ̀ kún wọn lọ́wọ́. Èmi ni mo dúró síwájú ilẹ̀kùn wọn lọ́wọ́n ọba tí mo ń kọ́ yìí. Ara wúlé amú àdọ̀rọ̀ wàhálẹ̀ dọ́nà kàná sí. Ara wúlé amú àdọ̀rọ̀ ìwọ ọlọ́wọ́n ọba ìfún pínpín ilé kókó wàhálà tó fẹ́ jẹjà lórí ìwà ìwọ ọlọ́wọ́n ọba. Ìwọ ọlọ́run ọba o gbogbo fitina tó fẹ́ bá wa gbogbo wàhálà tó ń dà gbésí ayé wa láàmú gbogbo ìfúnpèpè tó fẹ́ jẹjà lórí ayé wa wàhálà ǹjẹ́ dúnẹ́ka nẹ́sìrù ẹnìkan tó lè ṣe aránṣẹ́ fún wa sójú ìwọ ọlọ́run ọba lọ ni gbogbo wàhálà tá à ń kojú gbogbo ìfúnpèpè gbogbo ìṣòro tá à ń kojú wàhálà dúnẹ́ka nẹ́sìrù ta ló lè ṣaránṣẹ́ fún wa tó ju ìwọ ọlọ́run ọba lọ. Ọ̀tá ò fẹ́ kẹ́rò mí ikú. Wá èmi láì kìbà yẹn wá sí ìlàwọ̀ àdá. Ọ̀tá ò fẹ́ kẹ́rò mí ikórùn. Wà á ká sí ìlàwọ̀ àdá. Ó kàn fẹ́ kójú tiẹ̀ náà ni. Ọlọ́. Wà á ká sí ìlàwọ̀ àdá. Ìwọ ọlọ́run ọba o n tó wà nínú kẹ́sẹ̀tì mi ni pé ìwọ ọlọ́run ọba bá mi dójú ti ọ̀tá mi tó fẹ́ kójú tì mí. Rọ̀mọ ẹni ṣara wa dáa. Wọ́n máa fi ẹ̀mí wọ́n máa fi tafa aburú sí ẹ. Wọ́láì wọ́n á rí yàn báyìí wọ́n sì máa gbégi ní ṣe. Ẹlòmíì àmà rẹ̀rìn n tó wà nínú ẹ ò da. Wọ́láì. Àfojúfẹ́ ni má fọkànfẹ́ ni wọ́n lè pààyàn. Gbogbo bí tẹ́lòmíì bá ti fẹ́ soríire làwọn ọ̀tá màmá gbégi dínà. Wọ́n á ní làá jáde wípé ẹ má fi oríire fún lágbájá àmọ́ bí tán bá ti rí wípé ọ̀rọ̀ ẹ ti fẹ́ yanjú. Wọ́n ní ṣé lágbájá ni lásán ó ti ba ayé ẹ̀ dájẹ́. Rọ̀mọ ẹni ṣara wa dáa. Ọ̀tá tó ń fẹ̀ mí tafa aburú tó ń tafa aburú sí wa tó ń rọrùn tí ó da sí wa. Ọlọ́run ọba wà á sì bí gèlè ẹja dáa. Ìwọ ọlọ́run ọba wà á ránṣọ àánú rẹ ọlọ́run. Ìwọ ọlọ́run ọba ránṣọ àánú rẹ kó fẹ́. Ránṣọ àṣeyọrí ìwọ kó fẹ́. Wà á sì bí gèlè ẹja dáa. Ọlọ́run ọba wà á kọ́fà wa ọlọ́run. Àwọn kan wa dá ṣà nínú ayé wọn ni mo kọ́fà ẹ. Bàbá ọlọ́run ọba kọ́fà yín. Wà á sì bí gèlè ẹja dáa. Ọlọ́run ọba wà á kọ́fà wa ọlọ́run dọ́. Ìyọ́nù ọlọ́run fàṣì máa à ní dáa. Wà á gbọ́ ní tí mo fẹ́ ṣàánú mi kọ́ta lè mọ̀ wípé wọ́n ló wà lẹ́yìn mi. Wàyà mọ́ òlélẹ̀ ayá dí. Ìwọ ọlọ́run ọba o ìwọ ló máa ń fún ẹ̀dá lóore. Ló máa ń ta ẹ̀dá lọ́rẹ̀ ọ̀rẹ́. Ìwọ ọlọ́run ọba ló máa ń ṣe bẹ́ẹ̀. Bẹ̀ẹ̀kẹ́ irin wà sàdáàdì. Tọ́lọ́run ọba bá fẹ́ ṣoore fẹ́dà bàbá. Bẹ̀ẹ̀kẹ́ irin wà sàdáàdì. Pẹ̀lú ìrọ̀rùn lọ́lọ́run ọba máa fi ń ta ẹ̀dá lọ́rẹ̀. Pẹ̀lú ìrọ̀rùn bẹ̀ẹ̀kẹ́ irin wà sàdáàdì. Lọ́lọ́run ọba máa fi ń ṣe àánú ẹ̀dá. Lọ́lọ́run ọba máa ń fi ti yàn fẹ́ lé yàn lọ́wọ́. Ẹ̀dá àtẹ̀dá nígbà míì. Bá ti yàn bá ti ṣe tó lọ́n fẹ́. Ẹ̀dá àtẹ̀dá nígbà míì. Tá a bá fẹ́ ṣoore fúnra wọn, ó lè ní ìgbà wo ló ń bọ̀ wá gba kinní yẹn. Iyago báyìí ni tó bá ti ń bọ̀. Bámi ya Walmart. Tó bá kúrò ń bẹ̀ lọ thrift store. Tó bá kúrò ń bẹ̀ báyà Kroger. Tó bá ti débí wà á bá mi lé. Ọ̀rọ̀ ọlọ́run ọba ò rí bẹ́ẹ̀ tó bá yá ọlọ́run ọba tó fẹ́ ṣàánú ẹ̀dá. Bẹ̀ẹ̀kẹ́ irin wà sàdáàdì. Pẹ̀lú ìrọ̀rùn lọ́lọ́run ọba máa fi ń ṣàánú ẹ̀dá. Fàásì ìdínkù láòláde. Ìwọ ọlọ́run ọba gbogbo ohun tó jáde lára wa lọ́mọ. Fàásì ìdínkù ọlọ́run ọba wa ṣe wọ́n lórí ire. Sẹ̀rìn ìdù má ṣe wọ́n lórí ibú. Dàwa máa ń fi ọ̀rọ̀ ṣáàdì. Oríire tá a máa bá wọn gbẹgbẹ lọ ìwọ ọlọ́run ọba wa ṣe fún wọn. Fàhámọ́dọ́là ìmọ̀lánà. Ìwọ ọlọ́run ọba adúpẹ́ lọ́wọ́ rẹ lórí gbogbo ore tó ṣe fún wa. Adúpẹ́ lọ́wọ́ rẹ. Ìwọ ọlọ́run ọba ọba wa aláàmọ́kọ́dé àwòlánà. Bọ́lọ́run ọba ṣe ṣe wá sí adúpẹ́. Èyí tá a fẹ́ tó ṣe fún wa adúpẹ́ lórí ẹ̀. Kẹ́ tó tún tó lọ sí part 2 àdúà yìí. Àdúà ni o. Wàláì àdúà ni o. Kìí sorí o àdúà. Kẹ́ tó tún lọ sí part 2 àdúà yìí. Ibi part 2 yẹn ẹ jẹ́ káwọn èèyàn wá tún gbọ́. Ẹ jọ ń gbọ́. Part 2 yẹn kẹ́ tó lọ sí part 3 àti ṣe part 1 part 2 kẹ́ tó parí ẹ̀. Nítorí bẹ́ẹ̀ ṣe ń sọ yẹn ẹlòmíràn pé rẹ ni nítorí ẹ kéèyàn nílé ni
nti e kiyan dani ni nti e kiyan nunu mato ni nti e kiyan gbo laaro ko gbo losan ko gbo lale ni eyin e wo n to wa nu adua ti imam wa se sita e wo n to wa nu adua yi e kan ti e ja gbo na e ka gbo na o dun wi ka kan gbo ka ma gbo laaro an lo bi ise ka so dori instead ta ma fi ko awon iko pupo o ja sikoto o ja sikaga awon ni bi sikoto ni ko ta ya kambele major player ya ko bo omo ni ko ke o illa billah aliyah nam awon kan tun ki sinu adua yen ntori nti eyan ba fe nile abi nti eyan ba fe mo abi nti eyan ba fe ma se ladua eyan gbodo mo pataki e eyan gbodo mo die o tun ni awon kan kan to tun sodo si ibe yen to tun ki si e ba tu fa awon eyan seri nti won pe ni adua yi ta gbe jade
in to se pataki to ye ki gbogbo wa lo ni awon afa ma pe kini kan ni ayudafiun. Naam, naam. Awa mu ayudafiu wa fun wa ayudafiu tawi ko si n to fi bere lodo olon ti o ni se. Anu Olorun oba so kale sara eni. Allah akbar. Awa fi ko Olorun ninu adua ti kese ti ta pe ladua yi ninu CD wi pe iwa Olorun oba Rabbana abli salama wa sa'adati dawama la tadarini ya mujibu anta li da'i qaribu nafi anni kulla karibin wa bala'i ya murabi na wira qalibin wa jismi irfa'a ya rabbi ismi najini kulla zamani bi wada sabu mazani kuma ifi kulli nabin fi siyabi wa ya abi khalikil adatura zallil husada dahara warhami bakina auli wazuruli ikhwana aali warhami bakina auli wazuruli ikhwana aali ya ilahi ya ilahi am so fun olorun oba pe oba mi o naam oba mi o ilahi ya ilahi anta mani adiun ilahi gbogbo to ma sele si mi ti wa fi ni ojo olorun oba mo eni to ba ti ni olorun o je olorun oba mo olorun ti binu siru onito allah anta mani adiun ilahi iwo olorun oba lo le je pe mi olorun ti a sele si mi ti ma fi so wu pe o ki nso olorun oba mo ojo olorun lodo mi ma je ko sele si mi olorun oba adawo lala ajalu lala to ba ba eda to ba so dadi di mami la inu le ti yan ma sare badan ninu le a so dadi di mami eh o allah ko si n to ni le se ni rasi ko yen ma fi lo ku lo lo e wa gba adawo lo nje be allah anta mani adiwo ilahi iwo lo le se nti mo nfe nti ma fi ni wo olorun ba mi o se ti e mo allah o ki nse olorun ba ma je kin ri olorun Rabbana abli salama iwo olorun oba wa oba to da mi oba to da gbogbo wa abli salama an toro anu lodo olorun an toro la lodo olorun Allah wa sa'adati dawa ama oire aye ti o ma lo be habaden dawa ama oire aye to ma ma lo be ti won ni so wi pe olowo ri won ni lo wa ilu oyinbo ri Allah won ni lo ni moto ri won ni lo sori ire ri won ni lo ni segidi lowo ri won ni lo ni da ri kan ma fi aburu ma fi pitan e wa sa ada ti dawa ma orire ti o ma begbere la toro lodo olo awa fi ayudafiun a fi se kutuba adua yi Allahumma ya ayu ya qayyum ya dafiun ya qayyum iki arima na rada na bedore mbe kwa harika ya mana karaja adama mina lijannati wa rodawu wa ya mandora ayuba wa shafahu wa ya manjala adai musa wa najahu wa ya marofa isa ila samai wa ya manjala yunusa vibatili oti wa rajahu wa ya manajamu wa wakoma umimai tufani wa ya masalama na ibrahima minari na muluzu salimuna lankole fasan walawusin walamu walagamu waduru washari walfakiru walmaradi washikoki walfusuki wamikuli sheshari wabalinjamihi masaibi dunia walaagira ya alamu rahimina wayamanakaraja yusufa minga yabati ujubi wasayana ubulusini jikoli ya kadima li insani kali kadimu ya daimu ya koimu ya kerimu asibuna Allahu wa ni'mal wakilu ni'mal mola wa ni'mal nasir washkuru abudana ayuba isnada rabbahu anni masaya duru wa anta alamu rahim ninu adua yi atu sibe afal qur'ani ekun afikun nibe wipe
wa isinada robahu ani masani adua ayuba isinada robahu anabi ayuba Allah akbar gbogbo aye ti ro pin Allah won ni damu to ba ko le bonu e won so fun anabi wa ayuba wi pe wa lati pinu le fun wa o ma lo sinu gbo Allah akbar arun to ba e yi ka kan koja ni waju bi to wa lasan virus ni eyan le ko inu gbe ko ma lo Allah Allah wa ayuba ngba ti arun yi wa debi to fe pa ayuba ayuba wa gboju wa olorun oba isinada roba wa ni masani aduru iwa olorun oba wa la ti ba mi arun yi ti fe gbe mi mi fitina yi poju wa antara maroimi ngba ti anabi wa ayuba to le lanu to le sadura pe to iwa olorun oba mo be ni arun yi ti fe pa mi o wa antara maroimina olorun oba ni ada lohun kilofa olorun oba ni odi won ni asejula kun e pe mi ma da yin lohun olorun oba tun ni na wa de laye akun adewon emi olorun oba ododo ni wallahi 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 anabi wa ayuba gboju wo olorun oba o be olorun e wa dakun adua da pupo kini ta fi se adua ta mu wa fun yi te ba ti ji te ba n gbo e fe sun ni e n gbo eyan da oni ri wahala fitina ba eni o n gbo ki se tira ti wa te siwaju amo wipe oloro oju la omo e dada mo la se ba yin ko sinu bi kan Allahu ya rabbi ajirni anta sibi Allahu ya rabbi ajirni anta sibi aya khaliku ya rabbi wa ya mutil matlubi fa'anni kashifu kurubi wa haujalanna khatibi wa ya mujiza umhudi karamatuka maksudi anilini abijudi wa sadiqul ajmudi wa ya nafiu ya dolu na hababaka mudetolu ara ule amu wa dolu fali duna ganasiro wa akhazillah lo ada a romaini shabra wada wa asibegele jada rido fasima anida wa ya maulil ayadi ya khairi wa sadadi fa asidi kulla ladi dawa ma fi rashadi fahamdulillah maulana ala ma qad aulana wa nasialu sultana madad dunya amzdana fakufanna iba ani fakufanna ibati awon ajalu ta ma jalu e da lojiji te da onimo na wa ti na ba yin ta ti awon ajalu mi wa te su ti de kale to je wi pe die loku keda kan fori ko na ibati awon ajalu mi ti wa won ti de le fun yan ki yan kan lo tori bo iwo olohun oba wa so wa ninu gbogbo ru ajalu bayi wa ba dilikula hati ajalu mi to wa sele owa ara wa la fi fa ngba ta mo Allah afafo pelu ra wa pelu owa ara wa wa ba dilikula hati owa ara wa la fi fa wa la yen iwo olohun oba o gbogbo ajalu ta ma fo owa ara wa fa ta mo bi gaisi le makiru mati iwo olohun oba oju anu re wa fi we wa mo aya mala ya namu ape wo olohun oba ti o kin sun oni sun ni olohun oba ti o re namu Allah olohun oba ti o kin sun olohun oba ti o re ri wa ye kin sodo ni anamu awa ta n sun iwo la wa n roko si lodo ta ba ti sun wa ye kin sudu li anamu awa ta jolo run a ni gbagbera iwo olohun oba iwo la nbe madadara li ayamu
yoke be ro le kiramu Allah Olorun ba ko siju anu wo wa Alhamdulillah Olorun ba ko ma pada leyin wa Allah a fe ko ni kalu ku lo ni nile kan ma gbo losan ati loru iwo sha ma shami ma toro to ba nfe to ba tin gbo subhana rabbika rabbil izati amma yasifun وَسَلَامُ عَلَى الْمُرْسَلِينَ وَالْحَمْدُ لِلَّهِ رَبِّ الْعَالَمِينَ الْحَمْدُ لِلَّهِ رَبِّ الْعَالَمِينَ الْحَمْدُ لِلَّهِ رَبِّ الْعَالَمِينَ ko easy lati ko adua jo ni ti kew to ba bi ka rorin ka ko ni sale ko bo ni ti kew ko easy to fi je pe a fe ki gbogbo wa ni nle e ri pe lori eto yi imu lo lori whatsapp wa afun wa ni adua olojo meta ajo sa adua lose meje ajo si gbugbo e enti ba npe lafa ta won tin ba ngbo aba won ti ba sumo aba won ti won jo wa ta dura won ba ti o ba ti gba okan o ni bale nton pe lafa niyan ko yu do na ti yan le gbugbo ile aye ani ko le wi pe kawon yan kan sanfani lodo e anfani woni fe se lodo wa anfani wipe kadua awon ti mo gbo wa kadua awon ti mo sumo wa adua awon to nife si wa ta na nife sa ta won ti o nife si wa na kadua ti won na gba kon rowo gbigba adua lowo won o la fi gbe kini jale ta pe ni adua adua la pe o ko nsorin o eni pe mo ta ti so lataro eni pe ko n sese ti wa ka so pe a wa n ko ni aba wa n che kini kan gbogbo won ti o mu gbe si aye wa da la ma se lori eto yi a gba won lecture wa lori eto yi ti won ti ta ti so ri ti this topic subeli na wa so pe importance of prayer to ba tun dale yi na e ri pe tahajjud tun wa lale inshallah ni Gregorian calendar the first tahajjud in 2021 inshallah o tun wa lale yi do la si wa mi le yi wa awon afa ti wa kojo fun wa ti wa wa ni pe kini afika ni le ti wa ni gba afika ni le kawon awon ma na ma gbo kan ma fi sori ko ba ya wo ba danu lowo elomi ni alesa nle alesa je to nle alesa give me this music give me this won ba ma jo ba ma fo bi to tin to tin fo o ko lo fo gba fry pan ni lori kiri ni epo gbona ba da si omo abuda si ya abuda bi to tin fo sugbon ti ba n gbo eleyi awon imole to da yo ma wonu ile awon albarika to da yo ma wonu ile gbogbo to da ni yo ma wonu ile awon fele ni ko n sasa temi sugbon ta awon ta afa wa ko sinu kini yi won ni ti te ba ri eyan eyan ni o appreciate ede egbe eyan ni o ma dunu sin te de egbe ba se alharidu wasia baba wa kan won ni eni to ba na o na ka mo koja ibi owo re ba gunde ni o si ma ona si ipo lodo olohun mi olohun ba fe fun ni larisiki otun o mana tarisiki o fi dodo wa oni igbekele niyan asan lo je igbekele niyan asan lo je eni bolohun duro yo ma rere eni be niyan duro isubu e oni da igbekele niyan asan lo je ki la fe ninu orin yi afa wa ahmad onikun kew ore mi dada alkalami alkalami ore mi dada ore mi dada ni awon ni won se le jade ka wa duro eleyi ka wa fi pa masabe koro abi ko je awa ni ka la ma pe je kan ma roju yin e ma gbogbu le abi je fe ma roju yin ka wa ni eleyi afi ka lunch e o ko n sese mi pe ka lunch e mo kan fe lati canada lati new york lati houston lati atlanta lati washington dc afrika lunch e ja lunch e ja lunch e le pe phone mi pe phone mi e ja lunch e le pe wole na nisin number te ma n pe yen na a le lunch e nitori pe ko n sasa wa ko n sese wa sugbon bo se ri bayi afrika se be nítorí ntí bàbá yìí gbé síta a gbọdọ̀ fọwọ́ bò wàlọ́ọ̀yì a gbọdọ̀ fọwọ́ bò nítorí bàbá fọwọ́ bò a jà ń bọ ọlọ́run ìwọ a jà ń bọ ọlọ́run ntí bàbá yìí gbé síta nọmba yẹn náà ẹ pè mí nìsín
ka ti oko wo olorire ti ti o le waju akoko olorire ti o le waju na akoko olorire ti won o le waju pe awon lunch e akoko wo awon olorire ti o fe ra copy yi abi tun fe ba wo pe nti ara tu copy Allahu akbar e pe wole na ka te wo wen ti o so pe adua yi nti al imam Ahmad onikun ke al-Kalami ti won ti an gbo to ja adua ta ko jo yi tani okoko ba so pe o da tori ta need ni inta need ni Salam alaikum. Ten copies. Allah Akbar. Yawani be kafa wani ten copy. Lati Canada niye. Wani half wani ten copy. Lati Perigion Canada. Ten copy nosibe. Ten copy niye. Abi. Nam. Insha Allah. Me egin tun koja bema. Wani ten copy lati perige iru ten copy yen nisin ten copy yen ni so fe $1000 ni ah ama alaja aloku lati Canada ah eboya kon so fun rawo emi o a lo ti e le ri oye ta wa alaja wa ti eh sege alaja asida eh ya dada si ni yan o ya dada ni o ya olori ni ya barika ya dada ni ah Allahu akbar eh abi kin ba so ye kan eh Bala yo ni kapa lori gogo kan wo Ọlọrun ba gogo iwo to ba je ko ni fiti la ti ba e lati ba ka wo le ba ko ba wo le pa ko ani ni pe ta ba gbe Ọlọrun la wa ma gba fun wa Allah.
àwọn etí márùn yẹn fẹ́ jẹ́ àbí ṣé ká tún sọ iye kan fún àdájọ́ àdébùdé ṣẹ́yìn ni wọ́n pè ó yẹ gbẹgbẹgbẹ. Ẹyá bí ìyẹ̀kẹ́ yìí wá sọ́dọ̀ bá ṣe gbé pa àti bíbí kò ta ọ̀nà àbẹ̀yẹ̀ wá bá ṣe gbé ọ̀ṣà ní wàhálà mú tó ń yá. Alájọ́ Adébúlé ní márùn-ún insha Allah. Àwọn Alájọ́ Adébúlé ní márùn-ún. Ó ní márùn-ún alhamdulillah. Allahu akbar. Alájọ́ Adébúlé ní márùn-ún. Allahu akbar. Salaamu alaykum. Wa alaykum salaam. Salaamu alaykum. Wa alaykum salaam. Àwọn alájà wa Aláwúsá láti Atlanta. Yàrá àlbáríkà ni ẹ̀. Yà máa ṣe dáadáa. Allahu akbar. Alájà wa Aláwúsá wọ́n ní 8 copy for 200. Àwọn náà jẹ́ ní $200. Allahu akbar. Allahu akbar. Allahu akbar. Ẹ ní àlbáríkà. Ìyá wa Aláwúsá ìyá tó dáa ni. Wọ́n máa ń tọ́jú wa púpọ̀. Allahu akbar. Wọ́n máa ń tọ́jú wa púpọ̀. Allahu akbar. Ẹ ṣeun ẹ̀yin. Wọ́n máa ń tọ́jú wa púpọ̀. Ẹ o à ń mèlè ẹ̀sìn yá dọ́dọ̀ ní pẹ̀lú ògbó Ọlọ́run ajáde. Insha Allah. Àwọn tábà tún fẹ́ pé ẹ tún pe nọ́mbà yìí. Ẹ máa ń tọ́jú ìrọ̀lá ní àpàdà sí yálò ohun ṣùgbọ́n ní àwẹ̀ dájú ní àmàlá Ọba
Gbogbo ẹ̀dá tó ti wò wá pín pátápátá ni kí wọ́n parapọ̀ wá ṣàjọyọ̀ wa ọlọ́run. Má dá wa padà sẹ́yìn má fa ìsàn má jẹ́ ká fi lò gbá wọn ọlọ́run. Gbogbo ẹni tí àìsàn ń ṣe, gbogbo ẹni tó ń gbé tí ẹ kiri tí ò sẹ́dá kan tó mọ̀, ìwọ ọlọ́run ọba o. Bọ́lá ànábì wa Ayuba, Bọ́lá àṣẹ tóbi símọ̀ ọ̀rọ̀ rẹ̀, ànábì wa Ayuba. Pẹ̀lú àwọn èèyàn wa tó máa pè wá, àwọn tó fẹ́ pé ní Nàìjíríà náà ni wọ́n ti lè rí. Àwọn tó bẹ̀rẹ̀ rà ní Nàìjíríà, wọ́n máa lọ́dọ̀ àfa wa Yesu Alunneka ní Adége. Ó wà ní Adége ní Lagos State, insha Allah. 08032929245414. Èkó nìyẹn, pátá wa Nàìjíríà gẹ́tì rírà nìyẹn Ládége. Àbíkẹ́ pé nọ́mbà tí wọ́n táàpù sojú kínní nìsín, wọ́n táàpù nọ́mbà yẹn fún wá sí. Ní Nàìjíríà, àdúrà ní gbogbo àwọn táwọn pé báwọn lọ́nà ti fẹ́ gbégbà, wọ́n sàmà gbọ́, ọlọ́run sì gbọ́ àdúrà. Ẹ rí pé nkankan ní àwọn òrùn kankan la ní, tọ́lọ̀run ò sì ní gbà lọ́wọ́ wa láíláí ìsìtìjàmbá àdúrà wò ní, ọlọ́run fún wa. Gbogbo bá ní máa sọ bẹ́ẹ̀, ọlọ́run fún wa. Ní tí ò bá sì dájú, ní gbé wá sórí ètò yìí. Wàláì. Nàìjíríà, ibi tẹ́ ti ní Nàìjíríà ni ẹ, insha Allah. Lamẹ́ríkà náà, ẹ bá ti pè mí, wàláì ẹ rí. Nọ́mbà tó wà lójú ikú tí mo gbé síbẹ̀ yẹn, oníkà ìpè, insha Allah. Insha Allah, nọ́mbà tó wà lójú 347-206-5705. Ẹ bá ti pè mí, yóò dọ́dọ̀ wọn, insha Allah. Ẹ bá ti pè mí pé ẹni kọ̀mìtì ẹ bá ní. Rà fọ́mọ ẹ, rà fún ìyàwó, má jẹ́ ó jẹ́wọ́ nìkan lónìí, fún rà fọ́ rẹ̀ náà. Ọlọ́run á gbàdúrà wa, ọlọ́run bu ọlọ́run. Ọlọ́run àfọwọ́lá wa láàpù wọ́ta, ìlà àbẹ̀lá wa nílẹ̀. Àbá àwọn orúkọ kéwàá, ẹ bá ṣàdúrà fún gbogbo èèyàn. Ẹ bá ṣe àdúrà, kọ́lọ̀ ń wọlá inú ọdún tá a wà yìí, inú ọdún tá a wà yìí, Gregorian calendar tá a wà yìí, tí ó fi tó March. Nítorí àwọn ní holiday period, àwọn immigration wọn ti ti ilẹ̀kùn báyìí. Ẹlòmíì sì ń gbàdúrà fọlọ́run pé green card yẹn ó fẹ́ ní nírọ̀rùn. Ẹlòmíì báyìí nínú otútù báyìí ó ti ń pè tó lẹ̀ pé àní àwọn fẹ́ bímọ tó máa di December àbí January. Kọ́lọ̀n wọlá ìdùnnú tó sọ̀kalẹ̀ sí mi láàárọ̀ yìí látara sísá wa kan, èèyàn mi kan, ẹ̀gbọ́n mi kan, kò sígbà táà ní sọ̀rọ̀ lójúmọ́ kan. Sista Fodila Adebisi. Ó sì ti ó tún tẹ̀lé wa lórí program bẹ́ẹ̀ bí wọn lé nínú ó ń tẹ̀lé pópó sí tí mo ṣe láyé tí sista náà ní tẹ̀lé wa. Pàápàá ńgbà tí mo ṣokú bàbá mi gan àtúnjọ débẹ̀ náà. Àwọn ni wọ́n ṣètò oúnjẹ ni wọ́n ṣètò eléyìí. Sista yìí ò bá gbọ́ ohùn mi ní ọjọ́ mélòó kan. A wá ń bẹ ọlọ́run, à ń bẹ ọlọ́run, à ń bẹ sista yìí náà ẹni ọlọ́run ni. Ọlọ́run wá ṣètò ọmọ fún wọn. Látara àdúrà, ọlọ́run tí ó gbàgbé sista wa náà, gbogbo ẹni tí ń wọ́mọ, ọlọ́run yìí gbàgbé. Tó bá ní ìdùnnú wo ni mo rí nínú ọdún ìdùnnú kan nìyẹn. Ó tún ku àwọn ẹni bẹ́ẹ̀ tí mo ti ní lára bẹ́ẹ̀. Mo rí wọn lára Amẹ́ríkà, mo rí wọn lára ní Nàìjíríà. Ọlọ́run o, kọ́dùn yìí tó a ní agbára àdúrà sẹ́, kọ́dùn yìí tó pé sí ìdajì. Mo fẹ́ gbé kan sọ pé àyájú láì.
I want to show you insha Allah kon ba se be kon ba se be e wa ba se adua fun gbogbo eyan e ba se adua o da mi loju pe ta ba se le adua mo tun gba yo tun gba yo tun gba gbe tin gba we gbelu gbe tara ni gbe tin woko gbe tin waya gbe tin wa kankan gbe ese kan ta ti dani abi keji kon furi ejiwa bismillah to alhamdulillah rabbil alamin ayo olohun oba wo ni oba ti o da wa to mo wa ju ba se mara wa lo olohun oba wa siju anu wo wa e o inu kese ti adua wa na lati yo adua e o ta fi sadua funra wa allah iwo olohun oba fahamdulillahi maulana ala man qadi aulana amin wa nasiyalu sultana mada dunya amzdana amin iwo olohun oba fahamdulillahi maulana iwo olohun oba wa oba ti o siru e allah gbogbo ope patapata ti iwo olohun oba ni allah iwo olohun oba gbogbo adua ta nse wa siju anu wo wa olohun amin wa gbadura wa olohun ma da wa dara wa olohun iwo olohun oba bi to boro wa de adupe fun wo olohun fahamdulillahi maulana iwo olohun oba kankan oba ti o siru e oba ti o ni keyan ma lo ti o si baba nla eni to le ni ko pada allah oba ti o ni wibe ti o si eni to le ni ma je be mo allah oba to ja wupe to ba wu ya faalu fil khaliqi ma ya sha ni to ba wu olohun oba lo le se naam fahamdulillahi maulana olohun oba ni ta ba dupe fohun a turi mi igba odun ayo lo fele yi se fun wa fahamdulillahi maulana iwo olohun oba bi to boro wa de fahamdulillahi maulana ala man qadi aulana iwo olohun oba gbogbo ba se wa si wa si wa iwo olohun oba dupe fun e iwo olohun oba siju anu wo wa olohun emi a ma so nkan kan ko seni to le ma ara ho bi alara wallahi wallahi laarin iseju kan koniraluku ma daniel to ba fe siwaju olohun konikaluku ma bere to ba fe niwaju olohun allah konikaluku ma daniel nkan to ba fe ka wa mu ninu orin adura wa ka fi sadura fun wa iwo olohun oba o abe owo olohun iwo na tewo e siwaju olohun ma bere to n ba nfe robana abuli salama wa sa'adati dawama la tadarini ya mujibu anta lidai qaribu nafi anni kula karibe wa bala ya murabi nawira qalibi wajisimi irfa ya rabbi isimi najina najini min kulli zamani bihuda sabuhi masani kuma imin kulli nabe fisi abi wa ya abi kaniki adatura zalilil husada dahara warami bakina aoni wazurule kwana ali warami bakina aoni wazurule kwana ali iwo olohun oba o allahumma ij'alni ma ashahu amin muwafiqo ya warisqo disu ashahu olohun ba gba adua ya siru ma ya idowu akiade olohun ma doju adua ti yin o la oja adala muhammad kabir yusuf olohun ba gba adua yin aminat opeyemi ma fi yin le lai lai titi la yori ewu mi gbogbo te n fe olohun ba se fun yin fali tubu bina fowola medina asekun olorun ba gbadura yin o al ajara mutiya ademuga badmos olorun ma fi yin le o olorun gbo olorun olorun gbo olorun allahumma olorun gbo olorun yawara mu west olorun ba gbadura yin fatima ali olorun ba gbadura yin aminat sulabu olorun ma fi yin le olorun gbo olorun olorun gbo olorun agbara ojo oluwa toyin discard olorun ma fi yin le olorun gbo olorun royal man becho olorun gbadura yin omo olorun fun feyin ti
Ọlọ́run ma fi yin lẹ̀. Ọmọ Ọlọ́run tún fẹ́yìntì Ọlọ́run ma fi yin lẹ̀. Ọlọ́run bu Ọlọ́run. Ọlọ́run bu Ọlọ́run. Ọlájùmọ̀kẹ́ àgbàrá òjò Ọlọ́run ma fi yin lẹ̀. Azan ọmọlára Ọlọ́run ma fi yin lẹ̀. Ṣadé Ọlọ́ṣokun Ọlọ́run ma fi yin lẹ̀. Ọlọ́run bu Ọlọ́run. Ọlọ́run mu Ọlọ́run. Fátímà Ali Ọlọ́run ma fi yin lẹ̀. Ajé Adáwà Kánú Yẹ̀kí Ọlọ́run ma fi yin. Yàrá Mílẹ̀ Kúṣọ́ Gbámú Ọlọ́run ma fi yin lẹ̀. Yà Adísínà Tóyìn Ọlọ́run ma gbàdúrà yín. Yàwá Mínà Ṣọlábí Ọlọ́run ma fi yin lẹ̀. Aláàjì Àwọn Kádù Àkíkulé Ọlọ́run ma fi yin lálẹ̀. Ọlọ́run bu Ọlọ́run. Ọlọ́run bu Ọlọ́run. Ọlọ́run mu Ọlọ́run. Ọlọ́run mu Ọlọ́run. Ọlájì Mọ̀kẹ́ Àgbàrá Òjò. Ajé Amuti Yàtọ̀ Nínà Badmus. Mọ̀nìrà Sàlẹ́m Sàlẹ́m. Ọlọ́run ma fi yin lẹ̀. Ọlọ́run bu Ọlọ́run. Má ba fi yin lẹ̀. Ọlọ́run ma gbàdúrà yín. Bísíkọ̀ Tóyìn Ọlọ́run ma gbàdúrà yín. Bíríkìs Awúsanya Ọlọ́run ma gbàdúrà yín. Yàwá Fádà Iró Mọ́pẹ́ Yíyàs lénìí. Ìyàgò bí Alájú Fádà Iró Mọ́pẹ́ Yíyàs lénìí Ọlọ́run ma gbàdúrà wọn. Ọlọ́run bu Ọlọ́run. Yàwá Fádà Adétòrò Ọlọ́run ma gbàdúrà yín. Alájú Fádà Iró Ọlọ́run ma gbàdúrà yín. Alájú Gàdíyà Fádà Iró Ọlọ́run ma gbàdúrà yín. Ọlọ́run bu Ọlọ́run. Ọlọ́run mu Ọlọ́run. Ọlọ́run mu Ọlọ́run. Ọlọ́run mu Ọlọ́run. Mìnira Sálámù Sálámù Nira Ọlọ́run ma gbàdúrà yín. Ọlọ́run bu Ọlọ́run. Ọlọ́run bu Ọlọ́run. Yàwá Láúsá Ọlọ́run ma gbàdúrà yín. Ọlọ́run bu Ọlọ́run. Bọ́dà wa Láúsọ̀ Tóyìn Aláúsọ̀ Ọlọ́run ma gbàdúrà yín. Ọlọ́run bu Ọlọ́run. Ìyá Fátímà Mùsùlùmá Ọlọ́run ma gbàdúrà yín. Àgbàrá Òjò Olúwa Tóyìn Ọlọ́run ma fi yín lẹ̀. Ọlọ́run Ọlọ́run jẹ́ àlọ́ pàpà ìmọ̀dú. Ẹ̀tọ́ wọn ọmọ ọlọ́ba fún lọ́mọ. Ẹ̀tọ́ wọn ọlọ́ba fún lórí. Ẹ̀tọ́ wọn ọlọ́ba fún lọ́wọ́. Ẹ̀tọ́ wọn ọlọ́ba fún lórí. Ẹ̀tọ́ wọn ọlọ́ba fún lórí. Ọlọ́run bu Ọlọ́run. Ọlọ́run bu Ọlọ́run. Ọlọ́ba ṣe púpọ̀ tẹ́fẹ́ ọlọ́ba ṣe fi o. Má dojú àdúrà sí. Ọlọ́wùmí Kọ́lé Towó Ọlọ́ba ma gbàdúrà yín. Ajé Akúndúrà Gbà lójú. Ọlọ́run ma fi yín lẹ̀ láíláí. Ọlọ́run bu Ọlọ́run. Ọlọ́run mu Ọlọ́run. Ọlọ́run mu Ọlọ́run. Ọlọ́run mu Ọlọ́run. Ọlọ́run gbára. Ọlọ́run gbára. Azaz Ọmọlára Adébáyọ̀ Ọlọ́run ma gbàdúrà yín. Ọlọ́run ma gbà. Shadiat Ọlọ́ṣọ̀kan Ọlọ́run ma fi yín lẹ̀. Ọlọ́run ma fi yín lẹ̀ láíláí. Gbogbo ẹni tẹ́ wà lórí YouTube Ọlọ́run ma fi yín lẹ̀. Gbogbo ẹni tẹ́ wà lórí Amazon Fire Stick Ọlọ́run ma fi yín lẹ̀. Gbogbo ẹni tẹ́ wà lórí Apple TV Ọlọ́run ma fi yín lẹ̀. Àwa náà Ọlọ́run ma fi yín lẹ̀. Alájò Orígunke Ọlọ́run ma fi yín lẹ̀. Èmi náà Ọlọ́run ma fi yín lẹ̀. Àtìyàwó wa Ọlọ́run ma fi yín lẹ̀. Ọlọ́run bu Ọlọ́run. Àtàwọn ọmọ tá a bí Ọlọ́run ma fi yín lẹ̀. Ọlọ́run bu Ọlọ́run. Ọlọ́run gbàdúrà gbàǹgà. Bísítì Ọlọ́run ma fẹ́ yín náà lẹ̀. Ọlọ́run bu Ọlọ́run. Ọlọ́run bu Ọlọ́run. Yàrá Sísá Bísù Ọlọ́run ma gbàdúrà yín. Ọlọ́run bu Ọlọ́run. Ọlọ́run mu Ọlọ́run. Yàrá Mílẹ̀ Kúṣọ́ Gbámú Ọlọ́run ma fẹ́ yín náà lẹ̀. Ọlọ́run bu Ọlọ́run. Èyí tó kú láàrín ẹ̀yìn wá lọ́gbọ̀n. Ọlọ́run Abeti Aliola Ọlọ́run bá ṣe dáadáa fún yín. Abeti Aliola Ọlọ́run bá ṣe dáadáa fún yín. Ọlọ́run bu Ọlọ́run. Ọlọ́run haula wàlà àkúrọ̀tà ìlà ìlà àmì. Ìwọ ọlọ́run ọ̀la wà gbogbo ìpolówó wa tó ti lọ ìwọ ọlọ́run bàbá wa. Haula wàlà àkúrọ̀tà ìlà ìlà àlìyàn sí rọ́bẹ̀lẹ̀ ìzàtì àmàyà sí fún ọ. Wàsálàmù alálẹ̀ mọ́sẹ̀lẹ̀ wàrà àmúlẹ̀lá yàrá ọbẹ̀ rẹ̀. Ìyá Bọ́lá Ajíbọ́lá Ọlọ́ba gbàdúrà yín. Alhamdulilá yọrọ bẹ̀rẹ̀ alẹ́ mi. N tó da ni Mùsùlùmí sí Mùsùlùmí. Padà padà. A gbọ́dọ̀ ní fi àwọn. Májẹ ká dààmú kó tó fi dáàbò fẹ́lẹ́ wa lọ. Mùsùlùmí sí Mùsùlùmí. Bọ́lá ṣe tó fi sí mọ́rọ̀ rẹ̀ ti di àlùkùrá ni. Mùsùlùmí. Tànàbí wa dàbí ní aláṣọ gbé. Bísmìlánì rànánì rànánì. Olúwa ni wọ́n ti wá tá a gbé yìí. Ọlọ́ba gbàdúrà wa. Báwo ni Joel Patti Eastern Transition Hall orí tajú wa the first tajú in 2021 má mí sí ẹ̀ má mí sí ẹ̀ kú fáyà kún mi kálẹ̀ tọ́lọ́ wọn máa fi kú fáyà kún stamp àdúrà wa máa jẹ́ wọn nìkan lóyún kálẹ̀ yìí o ó fẹ́ fi àdúrà bẹ̀rẹ̀ 2021 má jẹ́ wọn nìkan ni ó wà lálẹ́ yìí. Ìyàwó pé ọmọ pé ọ̀rẹ́ lórí àlùbáríkà tíyàn bá ní lára tó bá jẹ́ nìkan ni tíyàwó ń tààfù ẹ̀ tọ́mọ ń tààfù ẹ̀ tọ́rẹ̀ ń tààfù ẹ̀ ẹ tí fámìlì náà ń tààfù ẹ̀ àlùbáríkà yẹn yóò máa pọ̀ sí náà ni ọlọ́mọdé àwọn ìkọ́gbọ́n wọ́n ti wọ́n wá gbá wọlé lálẹ́ yìí ni wọ́n á ṣàdúrà sọ́dọ̀.
Lori platform yi ta ma jo se adua ta ma fi ku faya kun be olohun ta ma fi isim la hazo mi ta ma fi be olohun eyin te wa lori whatsapp wa adua ta ti funra wa lojo meje te wa lori whatsapp wa bayi te ti sa adua na lo la kula wala quwwata illa billahi aliyyil azim afun pe ni matla te ti wa se lo bayi Kẹ́ẹ̀tọ́ ṣe pọ́tọ́ méje, ó dá wa lójú pé Ọlọ́run á fi àmì mẹ́rin. Lọ́tẹ́ fẹ́ Ọlọ́run àbáyé sítàmpù ẹ̀. A tún ṣe ojúbà ẹ̀ lára ẹ̀ lálẹ́ yìí. Lẹ́yìn tẹ́ ti wà lórí WhatsApp wa, tí a fún àdúrà tẹ́ ti ṣe lọ, àdìkẹ́ dìde ẹ ṣe Fatia. Láwọ́láwọ́lẹ́ akúgbọ́ta yín lábẹ́ lára Aliyazi. Mo sọ pé kẹ́ ṣe Ẹbátú Sálámọ̀. Mo se pe ka tun se a tun se na lale yin na iyan sa ba continue ti iwo to ba ti ji afi je kan won olo to ba ti ji ni 12 ko to join wa koko sa du ayin na koko se no fila yen ko wa join wa abi ta ba pada dura tan ko fi no fila yen na le afi ko siru won ani pe a fe ka dura wa gba nbe lohun ni kadua wa gba ni ti wa nabi wa musa ti ta ba se leyi kadua wa ba gba a je pe ìjà àfà bí ọtí gbé ọlọ́run bí ọtí gbé ọlọ́run sí ni àgbàdúrà wa gbà àbímọ lẹ́ni ilẹ̀ àánú ọlọ́run ò ní ṣù ìwọ́jọ́ tọrọ ọmọ ìdààmú ọlọ́run ṣù ọ̀gbà bákan náà gbogbo ẹni tó bá fẹ́ bá lọ sí kúrá tí wọ́n ń kó kùjà láàyè iṣẹ́ ọlá àwọn tí wọ́n fẹ́ bá mi lọ tá a fẹ́ kó wọn lọ iṣẹ́ ọlá ó ti ṣe ọ̀rọ̀ tó ti ṣe ọlọ́run bí ó ti mọ̀ àwọn tó bá lọ hajj náà iṣẹ́ ọlá 2021 ó dáa lójú pé ọlọ́run ti bá kọkọrọ rẹ bá ìrọ̀sùkò lẹ̀ kò ní jà wá lójú wọn ọlọ́run bú ọ̀rọ̀ àwa tó lọ àwọn ní aṣẹ́kù náà kọ́lọ̀ ṣe dáadáa fún wa ọlọ́run bú ọ̀rọ̀ ọlọ́run bú ọ̀rọ̀ ولا قوة إلا بالله العلي العظيم ولا لا حول ولا قوة إلا بالله العلي العظيم أنا ماشي بيري فون إن شاء الله أكون نبع من كل جدوني إن شاء الله أبدا لله ما جاءت أكون بلا سوى أنت أبدا بني أدوى أدوى إن شاء الله يوشي دوني ماشي بيري فوني أتلانتا Washington DC wọ́n ṣe béèrè fún Canada wọ́n ti ṣe béèrè fún Nigeria wọ́n ṣe béèrè fún lọ́wọ́lọ́wọ́ ìwọ́n náà tó bá ní ìdí ẹ̀ insha allah bá wa pè wá insha allah bá wa pè wá insha allah yóò dọ́dọ̀ sí yìí náà ọdún yìí àdúrà gbọ́dọ̀ gbà ọdún yìí ó gbọ́dọ̀ jẹ́ ọdún ayọ̀ ọlọ́run bú ọlọ́run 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 alájí wa fọ́nà ìró àtún ṣàdúrà fún yìí àwa lórí zoom láàárọ̀ yìí nígbà tá ń ṣàdúrà fún ìyá ìyá tó gbọ́dọ̀ yìí àsáláyé 10 decades ìyá náà pé láyé ìyá náà bẹ̀rẹ̀ gbèsè ayé láti 1 láti 2 ìyá fátímà wọn làwọn níbi 2 copies ẹgbẹ́ mi bí ó ṣe dọ́dọ̀ yìí iṣẹ́ ọ̀la ìyá náà pé 100 years lórí ilé àlàyé ó tó ká náà wá ṣàdúrà fún lórí platform yìí ọlọ́ọ̀ọ́ nígbà tí mo rí ìyá náà mo ká ò dá fọ́lọ́ ìyá tó bí èmi wọ́n kú ní 84 ìyá kan tún ṣiṣẹ́ mi 100 years ẹ̀mí tó gùn ni o ẹ̀mí tó gùn tí ó mọ̀ọ́yà ẹ̀mí tó gùn tí ó mọ̀ọ́ṣì ìyá náà àwọn alátọ̀látọ̀ wọn ṣe àsálàtọ̀ fún wọn mo wá rántí ìyá tó bí mi láàárọ̀ bí wọ́n ti máa ṣe àsálàtọ̀ nìyẹn tó jẹ́ pé ìyá lásàlàtọ̀ ọlọ́rí yíyá alájọ afọ́dá ìró ìyá náà wọn ní kíkọ́ tó kú ọlọ́run bú ọlọ́run ìyá náà ṣàìsàn wọn ní rógún àìsàn ọwọ́ wọn ní elédè wọn
oju won ni elede won inshallah ya bara de toro inshallah se fun inshallah inshallah oju ya ina o relede won oju ya odi relede won olohun wo lo won wa bi mo to da ko lo jo alaju akola wole ko da iro ya to fo na yi asina won ni fi oju olojo lo olohun wo lo ko se oba pe 200 yo ni fe ki ye ku olohun wo lo alaju akola da iro lo ba se dada fun yin olohun wo lo olaanu olohun yana la fi ara won ti je won mo bayi won je mo ko ni ko renu won olohun wo lo olohun wo baka na alaja wa bola de toro allah akbar ya won na duniya ya allah alaja bola won ni won ni ya at 55 ya won na duniya ya won tun wa ni ya ya allah akbar wallahi alaja bola ni di adura to ko alaji kan ri alaja bola Money at 55, she's so beautiful. If they were like you, photo to one person that must be buying. Ah, yes, you buy money. Ah, yes, so much you at 55. I like your mother in motion. Ah, only $100 for 100 years. Allah, Allah, I like your color. I live in Allah. Say, oh, you can tell me about what you are. And now. So o si di ni abowa dua e so di 200 $100 ko ma lo bo o si di $100 ko wa lo si o wa dua o ti ri be o lo se be $100 owo si di $100 owo dua alaja abola de toro ya na da po ya ma ni aniyan to bi apo alaja wa abola de toro o ko 55 years o wa ni ya ya o na tu wa ni ya a wa tu ni ya ko tu wa ko 55 Olorun alaja abola de toro Olorun ma je mosu Olorun ma je monira o Olorun ma je monira o aniyan yin do ti da Olorun ma ba yin lawo je Olorun ma ba yin lawo je Olorun ma ba yin ni wa je alaja abola de toro lo ba se dada fun yin ya wa abola de toro wa n bere nkan kan lodo Olorun ninu odun yi Olorun ba se fun yin o la abola de toro Olorun ba se fun yin o to ba se fun yin Olorun ma je ma fi ba yin nu je amọ pọlọ ti gbọ awọn bọlọ ti gba gbogbo aniyan yin sọdọ Olorun Olorun ba yin gba Ah, only grandma pass away and 103 Allahu Akbar. Grandma last year 103 ni awon pass away. Egbon Alaji wa Father Iru Aminat Labu. Allah era sin di fi ayin. E sọdọ kan ti Jaria. Alaja wa Solabu. E fi yen se sọdọ kan ti Jaria fun iya. Inshallah alaja wa bola de to lo lo ba gbadura yin o Olorun gu Olorun Olorun gu Olorun bola te bere lodo Olorun in te bere nafisa bola de to lo lo ba gbadura won ya bola nafisa bola de to lo lo ba gbadura yin in te toro